Extra knowledge wa gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé ẹ̀yin náà ti rí ayẹyẹ kejì ìgbéyàwó láàrin Victoria àti Ayọ̀mídé ẹ̀yin náà ti rí pé tá bá ń sọ̀rọ̀ àwọn ìgbéyàwó tó ní kìmí lórí Orísun náà lẹ ti máa rí gẹ́gẹ́ bá dé ṣe sọ fún yín a ní alálejò láàrin wa a ní event planner ṣé ẹ fẹ́ mọ̀ event planner wa wọ́n máa ń jẹ́ king of events ọba àwọn ayẹyẹ kéèyàn tó wó ṣùṣùkú tó sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọba yìí náà ti mọ̀ pé nǹkan kì í síbẹ̀ orúkọ wọn gangan ni Babáṣọlá ẹ káàbọ̀ sórí ètò wa king of events king of events ọba gbogbo àwọn ayẹyẹ lọ́hùn lọ ọ̀gá ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. iṣẹ́ tí wọ́n ní wọ́n káwọn make gbogbo event yẹn look royal ẹ ti understand ẹ káàbọ̀ sórí ètò sà. ó dà ń pẹ́ ń tijú o. torí ọmọ kẹ́mi bá ṣe ń ṣe ẹ má tijú ẹ má tijú ẹ ṣe ẹ má tijú ẹ má tijú. no well ṣe mọ̀ pé àwa ń sìtọ́rí àti mọ̀ pé iṣẹ́ wa náà lélẹ̀ la ṣe ń tijú fún kàmítà náà bá dé di iṣẹ́ wọn. ìwọ náà mo bá ṣe mọ́ ń ṣe àmọ́ ẹjọ́ ẹ má bínú o àwọ ayẹyẹ ìgbéyàwó tá a wò àmọ́ pé ilẹ̀ plan àwọn event yẹn ẹjọ́ láyé tá a wà yìí Kẹ́mi event planner ti pọ̀ tó bá rẹ́lẹ̀ event planner tó bá rẹ́lẹ̀ event planner àmọ́ kí ni ẹ̀yin lè fi sọ wípé ẹ dángájá nínú iṣẹ́ tẹ̀ ń ṣe pé wà outstanding. iṣẹ́ tí mo ń ṣe any event mo bá plan mo máa make sure pé we plan it to the last details like we make sure that it's luxury event so I máa make sure pé a ṣe floor plan most event planner àwọn ní floor plan of bí ó ṣe yẹ kọjọ́ yẹn rí but for us before kọjọ́ yẹn tó dé a máa ní floor plan of bí ibẹ̀ ṣe máa rí bí party yẹn ṣe máa rí ibi tó nílùú máa wà ibi tí parents máa jókòó sí ibi so gbogbo kinní yẹn la máa ti fi hàn even ìgbà míì gan a máa ṣe bí 3D video that ó máa dàbí cartoon so a máa ti fi hàn ẹni tó ní party before that day ìyẹn kí ọjọ́ yẹn tó dé so a ti rí nǹkan tí o máa tó expect so a máa ń ṣe party wa bíi movie ni bí ẹ pẹ́ ṣe bíi film tó jẹ́ pé ti ní script so a ti mọ̀ pókè tá lè tí guest bá ti jókòó wọ́n máa kọ́kọ́ fún wọn small chops so tó bá ti jẹ yẹn tán o wọ́n máa fún wọn lóúnjẹ o tó bá ti jẹ yẹn tán o wọ́n máa fún wọn ní cake o ẹ mọ̀ so we already have kì í ṣe pé bóyá ọjọ́ yẹn la ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri pé kí la mọ̀ kí lè yẹ ká ṣe kí lè no àti already ní plan before the day. ṣé bí oṣù bí ọ̀pọ̀lọpọ̀ oṣù sí ọjọ́ event ni àbí bóyá 2-3 weeks sí ọjọ́ event. The final plan máa jẹ́ bí 3 weeks to the event. That's the final plan. Yes. Ó máa jẹ́ bí 3 weeks to the event. Kó tó di pé ẹ ṣe. Yes. So plan yẹn ọjọ́ tó bá máa ṣe plan yẹn wà lóyún gbogbo vendor tó máa ṣiṣẹ́ èmi ni caterer o èmi ni photographer o èmi ni video person everybody máa wá a máa ṣe meeting wọ́n máa ń pè ní vendors meeting. So níbẹ̀ la máa ti sọ nǹkan tó yẹ kó ní kálukú ṣe ibi tó ní kálukú máa dúró sí so ọjọ́ event kì í ṣe pàṣẹṣẹ máa béèrè question pé ìgbà wo ló yẹ kí n serve time wo ló yẹ kí n dé so meeting yẹn ni a máa ti sort out time tó yẹ kó dé time tí ó yẹ kẹ́ serve ìgbà tí even orin tíyàwó fẹ́ jó sí wọlé a ti choose there before that day kì í ṣe pọ́jọ́ yẹn la ṣẹ̀ṣẹ̀ máa lọ máa sáré lọ bá DJ àbí lọ bá band pé àwọn orin báyìí ní kọ̀ọ̀kan no so everything is well planned so gbogbo àwọn plan yìí ni advantage pé yàn lo event planner. ẹjọ ẹ má bínú ẹ ń sọ wípé ẹ máa ń ṣe final meeting ike ẹ máa bá àwọn vendor and co sọ ṣé fúnra yín ṣe true yín náà làwọn yẹn ṣe wọlé ni àbí lọ́tọ̀ọ̀tọ̀ ṣé gẹ́gẹ́ bí event planner ẹ̀yin lè máa make gbogbo àwọn vendor àti gbogbo wọn available àbí títí kàn ní pé òkè tẹ́ bá ti mọ̀ wọn. ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ ní pé as an event planner tí wọ́n bá ti hire wa a máa kọ́kọ́ bá ẹni tó ṣe party sọ̀rọ̀ ó máa sọ nǹkan tó ti ṣe fún wa pé òkè ṣó ní àwọn èèyàn tó fẹ́ lò àbò fẹ́ káwa recommend àbáwá la máa mú wọn wá so tó bá yẹ pé láwọn èèyàn tó fẹ́ lò ó máa hand over gbogbo àwọn èèyàn yẹn fún wa like ó máa fún wa phone number wọn àwa máa pè wọn so àwa la máa bá wọn ẹni yẹn sọ̀rọ̀ tó bá yẹ kó ti bá wọn sọ̀rọ̀ before kó tó pè wá àwa máa pick her up láti ibi tóun sọ̀rọ̀ dé so òun ò ní bá wọn sọ̀rọ̀ mọ́ so àwa la máa bá wọn relate so tó bá yẹ pé band ni o DJ ni o time báyìí ló máa dé time báyìí ló yẹ kó set time báyìí ló yẹ kó fi play. àwọn pé iṣẹ́ yín sìn iṣẹ́ teamwork ni now tá bá sọ pé àwọn vendors lóríṣiríṣi máa wá bá yín ṣiṣẹ́
lọ́tún lọ́sì and all that but irú àwọn èèyàn tó máa ń bá yín ṣiṣẹ́ yẹn báwo lẹ ṣe máa ń manage wọn àti pàápàá jùlọ ẹ̀wọ̀n pé kò kí ń wọ́n èèyàn kó ṣe event kó jẹ́ pé ìjọ event kò sí yàtọ̀ sí pé bóyá èèyàn lo event planner àwọn event kan wà tẹ́ pé even on that very day àwọn kan máa tẹ́ pé ẹ ti rí wọn tẹ́lẹ̀ o ẹ ti jọ bá wọn sọ ẹ ti jọ ṣe meeting yìí but tí wàá rí pé ẹnu yẹn fẹ́ ṣe bákan kò fẹ́ kò because tẹ́nu ò bá ti kò ní party náà ló máa ń jẹ́ kí party ní issues báwo lẹ ṣe máa ń manage irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. nǹkan tó ṣẹlẹ̀ ni pé the main purpose láti lo event planner is that èèyàn I believe pé event planner iṣẹ́ ẹ̀ ni so ó ti lóríṣiríṣi so family tó bá nípa àwọn fẹ́ ṣe fún ara wọn wọn ò lè láíláí gẹ̀tẹ̀ bí event planner ṣe máa gẹ̀tẹ̀ because event planner ó ń ṣe event ní every weekend every ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń ṣe event so àwọn vendor tàdé fẹ́ lò yìí dẹ̀kẹ̀rẹ̀ ẹ imagine pé mo ní caterer sìn mo gbéṣẹ́ fún Saturday yìí mo níṣẹ́ mi fún ní Saturday tó ń bọ̀ mo níṣẹ́ fún ní Saturday iṣẹ́ mi fún ní Saturday tó tẹ̀lé ṣé mo pé Saturday eléyìí sìn gbogbo nǹkan tí bá fẹ́ ló máa ṣe ó máa ṣe dáadáa because ó mọ̀ pé mi dúró dé òun ó mọ̀ pé tóun ò bá ṣe dáadáa ní Saturday yìí next week Saturday máa cancel the other one máa cancel so nítorí pé ó ti mọ̀ pé event planner ti wà involved ó dẹ̀ mọ̀ iye iṣẹ́ tó ti line up fún wọn ní choice láti ju pé kí wọ́n succumb lọ ju pé kó succumb kó dẹ̀ ṣe dáadáa kó dẹ̀ ṣe give value of nǹkan tán sanwó fún pé kó ṣe but imagine pé family fúnra ara wọn ló pe caterer ó believe pé kẹ́ tó tún ṣe party kò tí ì yá so bó bá ṣe wọ́n ló ṣe máa fẹ́ ṣe. àmọ́ ẹ má bínú jọkẹ́ má bínú tá bá wo bí ayé ṣe ń lọ sìn àmọ́ pé ìṣọ́sí táwọn èèyàn ṣe ń náwó míì ní kéèyàn má náwó sí ìgbéyàwó in fact ayẹyẹ ìgbéyàwó ẹ̀kan lèèyàn ń ṣe sọ ọ́ dẹ̀ bìlí pé tí wọ́n bá máa ṣe ìgbéyàwó yìí lẹ́ẹ̀kan mo gbọ́dọ̀ ran owó sí i wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ìgbéyàwó mi ó gbọ́dọ̀ dúró síbi ó gbọ́dọ̀ dúró àmọ́ ẹ̀yin náà wo irú bẹ́ẹ̀ ṣe irú ayẹyẹ ìgbéyàwó tá a kọ́kọ́ wò àgbọ́pẹ́ yìí lẹ plan event yẹn gbogbo decoration àwọn àmọ́ pé gbogbo irú àwọn nǹkan tá a rí ní ayẹyẹ ìgbéyàwó yẹn authentic ni ó dẹ̀ máa wà very expensive ṣé ẹ rò pé irú yìí báyìí sí ẹ̀yin lẹ máa mú ìgbéyàwó hàn torí àwọn ẹlòmíì wọ́n lè má fẹ́ ní owó tó gara tó lè jẹ́ pé ó máa wọ́n kí ó dẹ̀ wù mí kí event planner bá mi ṣe kíní yìí o àmọ́ ẹ mọ̀ gbogbo nǹkan náà lé ayé náà owó náà tún ni owó event planner ìwé akóhùn tún fi bẹ́ẹ̀ ni àmọ́ ṣé ẹ máa rò pé ìgbéyàwó ó ń gbé owó lọ. ibi tí lọ́dọ̀ people máa ti ń ṣe mistake nìyẹn because pé bóyá tó bá lo event planner ó máa jẹ́ kí event wọn kó wọ́n sí wọ́n máa ń ṣe it's a big mistake because téèyàn bá lo event planner gan ló máa cheaper jù because bí mo ṣe sọ síwájú pé mo jẹ́ event planner mo fún caterer ṣe Saturday mo fún níṣẹ́ next week Saturday mo fún níṣẹ́ ní upper Saturday ó ti mọ̀ wípé òun láti reduce price because mo máa ń gbé mọ́ iṣẹ́ wá fún but tó bá jẹ́ pé ẹni tó fẹ́ ṣe party ló pè wọ́n directly ọmọ pé ẹ̀kan níṣẹ́ yẹn ọmọ àmọ̀ pé ẹ̀kan níṣẹ́ yẹn ẹ̀kan lọ́dún so ọmọ agbówó lọ sókè so even most vendors wọ́n máa ń fún event planner torí pé event planner ló wá wọ́n máa ń fún wọn ní better deal wọ́n máa ń fún wọn discount wọ́n á máa sọ fún ẹ gan bó bá ṣe pè wọ́n pé because ìwọ ló pè mí o tí o bá ṣe pé ìwọ ló pè mí tó bá gbẹ́ tó ní party ló pè mí mi ní gbáyé tí mo gbà yìí so it's cheaper to use láti lo event planner yeah so ìyàwó dẹ̀kẹ̀rẹ̀ níbi tó ń lọ ń sìn bóyá torí a lot of stress tó wà ní country wa so that is the only way táwọn èèyàn fi ń ease the stress so ẹ máa lọ sí party ń sìn ẹ máa rí pé wọ́n ń serve ṣàwámà. Okay, sọ fún wa pé ẹni láti bẹ̀rẹ̀ pé aṣọ ẹbí lẹ́kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nínú iṣẹ́ yín pé kẹ́ máa ṣe aṣọ ẹbí fún àwọn families wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Ẹ̀bùn àsìkò owó gan lẹ wá rò pé àsìkò ti tó tẹ́ fi wò ó pé kẹ́ ẹ fẹ́ máa ṣe event planning náà ẹ fẹ́ mú event planning ẹ fẹ́ mú mọ́ṣẹ́. Aṣọ ẹbí business a ti bẹ̀rẹ̀ bí ọdún 12 sẹ́yìn tá a bẹ̀rẹ̀ sí ní máa ṣe aṣọ ẹbí and máa sọ pé mi ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé idea aṣọ ẹbí planner wa káwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe ní Nàìjíríà aṣọ mi sọ pé mi ni mo kọ́kọ́ ṣe aṣọ ẹbí o mo sọ pé aṣọ ẹbí planner yes as an aṣọ ẹbí planner pé kí company kan wà kó jẹ́ pé ó ń plan aṣọ ẹbí ó máa bá yín máṣọ ó máa bá yín pack aṣọ ó máa bá yín pín aṣọ fún gbogbo àwọn tẹ́ fẹ́ pín fún ó máa bá yín gbowó so that kò sẹ́ni tó máa gbaṣọ bí yín lọ́fẹ̀ẹ́ tí ò ní sanwó so bí ìgbà tó jẹ́ pé ẹ gbé gbogbo wàhálà aṣọ ẹbí yẹn ẹ gbé fún yàn kan lọ́wọ́. ṣé o di pé ìyàwó máa ti gùn lọ́rùn wọ́n ti link kó tó di gba owó ìdí tó tọ́ ni. so àwa la máa pe gbogbo àwọn tó fẹ́ fún láṣọ ẹbí
àwa la máa send ẹ̀ sí wọn, àwa la máa bá wọn gbowó, àwa la máa bá wọn choose colour. Even I go as far as manufacturing for them so that ẹni yẹn máa sure pé aṣọ wọn ò sí lọ́jà. Kì í ṣe pé o máa ṣọ́ ń sìn o fẹ́ fi ṣe wedding. Lè bá wọn create pattern tí wọ́n fẹ́, design tí wọ́n fẹ́. A lè bá wọn create pattern tó fẹ́, a lè bá wọn create design tó fẹ́. Tó dẹ̀ máa jẹ́ àwọn nìkan náà ni. Àwọn nìkan náà ni. Pattern àti bẹ́ẹ̀ design. ni. So béèyàn máa ṣọ yẹn gan tó bá mú lọ sí Èkó kò ní rí gbogbo Èkó. Because a máa make sure pé wọ́n ṣe fún wọn ni. Fún àwọn nìkan. Yes, a dẹ̀ máa fi hold lé lórí fún company tó ṣe pé ó dìgbà tó bá ṣe party tiwọn tán kó tó lè ta ìtókù fún àwọn ẹlòmíì. Àsìkò wo gan lẹ wá wò wípé àsìkò ti tó láti tẹ fífi event planner kún iṣẹ́ aṣọ bí ọdún mẹ́jọ sẹ́yìn nígbà tó wá di pé àwọn clients wa wọ́n rí pé àwọn fẹ́ nǹkan tó more than aṣọ ẹbí because ìgbà tó bá jẹ́ pé a bá wọn plan aṣọ ẹbí gbogbo ẹ lọ létòlétò wọ́n wá wò pé ẹ ṣe kúkú bá wa ṣe tán tẹ ṣiṣẹ́ dábọ̀ tẹ wá yọwọ́ so ẹ kúkú bá wa mójútó gbogbo àwọn tẹ fún láṣọ kí gbogbo wọn jẹun kí gbogbo wọn. Kò kí ń ṣe plan yín láti lẹ̀ pé fẹ́ jẹ́ event planner. Àwọn client yín lọ wò pé lọ́tọwọ́ yín bọ iṣu yín bọ epo pé kẹ́ wá ṣe. Bẹ́ẹ̀ni. Àmọ́ mo tún rí i pé ẹ máa ń di ẹrù ìyàwó. Bẹ́ẹ̀ni. Báwo ni ẹ ti ṣe ṣe? Alákòótán ni. Ẹ kò tán mọ́lẹ̀ ni ẹrù ìyàwó máa ń pọ̀ gan. Bẹ́ẹ̀ni. Ìgbà tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe sọ pé láti gbà tí mo ṣaṣọ ẹbí planner mi ò plan pé mo máa plan event. But ìgbà tó di pé mo ṣaṣọ ẹbí fún yàn mo ṣe dáadáa ó wá di pé èèyàn dé party yẹn gbogbo ẹ̀ ò wà coordinated gbogbo ẹ̀ kọ́ mi gbàgàgbàgà ó wá di pé èmi gan ò lè jókòó ní party yẹn mo ní láti make sure pé. Bẹ̀rẹ̀ tí ń ṣe event planner already. Mi ò tí ì ṣe event planner gbà yẹn. Kẹ́ tó mú ìgbà tí mo ṣaṣọ ẹbí lọ́wọ́ tí mo ṣaṣọ ẹbí planner party tó yẹ pé mo ṣaṣọ ẹbí planner fún wọn tó yẹ pé mo bá wọn paṣọ gbogbo ọ̀rọ̀ aṣọ ó lọ létòlétò mo wá sọ pé nígbà tí bá dé party yẹn ara mi ò ń balẹ̀ nígbà tí gbogbo ẹ̀ ò bá lọ létòlétò bó ṣe yẹ kí n fẹ́ so ibi tí idea pé mo wá lọ sínú event yẹn ó ti wọlé nìyẹn ó wá di pé àwọn clients yẹn wọ́n fẹ́ something more wípé since tó lè paṣọ tí gbogbo aṣọ dẹ̀ lọ dídí adẹ̀ lè ṣe gift ẹ kúkú wá plan ẹ kẹ́ coordinate ẹ kó tán àti gbàtà bá débẹ̀ tó yẹ pé ìyàwó yẹn wọ́n ṣe dáadáa wọ́n kọ̀ dá gbogbo ẹ̀ sílẹ̀ wọ́n pack ẹ̀ so bó ṣe di pé. Àmọ́ lákòótọ́ lásìkò Àyìnkẹ́ sórí tí ta bá ní pé ká máa fi ọ̀rọ̀ wérò wò lẹ́nu wọn ilẹ̀ máa ṣí ilẹ̀ wọn torí question pọ̀ lọ́kàn mi tí mo ní láti bẹ̀rẹ̀ àmọ́ kí ni nǹkan tó wà lọ́kàn yín pàtó tẹ́ fẹ́ bá àwọn olólùfẹ́ wa sọ kó tó di wípé a kó ètò yín lẹ̀. Nǹkan tó wà lọ́kàn mi pàtó tí mo fẹ́ bá àwọn olólùfẹ́ wa sọ ni pé kí any family àbí ẹni tó bá fẹ́ ṣèyàwó àbí tó ní party tó láyẹyẹ tó fẹ́ ṣe kó má wò pé òun lè ṣe fúnra ra òun kó try as much as possible láti get event planner because kó mọ̀ pé event planner ó mọ̀ jù òun lọ. Ẹ mọ̀ jù wọ́n lọ. Bẹ́ẹ̀ni kó mọ̀ pé àwọn àṣírí pàtí yẹn. Àmọ́ 2017 ta wà yìí kí tẹ̀ ní ká máa retí lọ́wọ́ gbogbo àwọn event planner mọ̀ pé máa mọ́ra yín náà àbí kí ni ká máa retí lọ́wọ́ yín. 2017 ta wà yìí ẹ mọ̀ pé ayé ti ń go computer ó ti ń go internet so 2017 ta wà yìí kakọ̀ máa retí perfection everybody step up they say fine gbogbo nǹkan wọn lọ́jà so everybody náà step up wọ́n step up game wọn so èèyàn tí ó bá kí ń ṣe nǹkan dáadáa tẹ́lẹ̀ ó ti try láti máa ṣe dáadáa ju àti ó ti upgrade yẹ ju tàtẹ̀yìnwá lọ so we are getting better day by day. Mama get better day by day náà. Àdìlágbára gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá mo lérò wípé ẹ ti gbọ́ nǹkan tí Babáṣọlá Olúṣọ̀gá nǹkan tí wọ́n ní bá wa sọ event planner tó yè koro ni wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́ ẹ gbé event wa kẹ́ ẹ jẹ́ kó ṣe kó róyà kí gbogbo ẹ̀ ṣe kí ni kó jẹ́ àwọn event lọ́balọ́ba ẹ má ro tówó ẹ má ro ti pé báwo la fẹ́ ṣe ẹ má yẹ káwọn èèyàn dédi oúnjẹ kó máa jà sí lọ́tún jà sí lọ́sì ẹ kí event yìí kó jáde excellent and perfectly well. Àyìnkẹ́ kí ló ní báwọn ará lè sọ. Gbogbo ẹ̀yin ará lẹ́yìn náà ti gbọ́ wọ́n sọ pé kẹ́ ẹ má máa rò wípé ẹ lè dá ṣe wọ́n dẹ̀ lè dá ṣe ẹlòmíì wà láyẹyẹ náà gbogbo ẹ̀ náà akọ́ṣáàrì gbátẹ̀bà gba event planner irú king of events àwọn ni wọ́n jókòó sí irú wọn tẹ́ bá tẹ̀ gbà wọn sáyẹ ẹ̀yin náà ti wá wọn ayẹyẹ ìgbéyàwó tá a ṣe ẹ ti rí wípé gbogbo ẹ̀ bí múfì báwọn náà ṣe sọ wọn la máa ṣe bí gbàtàbà náà wo múfì ni ó kẹ́ táwọn èèyàn bá tẹ̀ fẹ́ kàn sí yín bọ́ọ̀ lọ́ ṣe lè bá yín sọ̀rọ̀. Wọ́n lè pè mí lórí phone number mi 08033127779 08033127779 wọ́n dẹ̀ lè check wa lórí Instagram at King of Events.
Okay. Just Instagram. Yeah, and tó bá dẹ̀ fẹ́ more about us lórí website wa www.kingofeventsng.com. Gbogbo ẹni tí wá nílé òun náà lẹ ti gbọ́ yẹn lábala ó wà ń bẹ extra tọ̀sẹ̀ yẹn a ní pé òkè ká tún gbé event planner wá fún kẹ́yìn náà tẹ̀ mọ bó ṣe ń ta kẹ́ mọ bó ṣe ń lọ. àwa ní ìrìjù báyìí lọ gbogbo ẹ̀yà ara lẹ ẹ̀yin náà má gbàgbé tẹ́ bá fẹ́ gbogbo àwọn iṣẹ́ wa lọ́lọ́kùn òjọ̀kọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ lọ sí www.youtube.com/orisuntv. ẹ dẹ̀ sì lè lọ sí www.facebook.com/orisuntv. lórí Twitter, IG ẹ lè tẹ̀lé wa @orisuntv. ẹ lè sì lè kàn sáwa náà tó bá fà náà lè fẹ́ kàn sí ẹ lè kàn sí mi Olórí Olúwakẹ́mi Ìyàndá lórí Facebook mi ẹ dẹ̀ sì lè kàn sí mi lórí Instagram @Olórí Olúwakẹ́mi lórí Instagram. Gbogbo ẹ̀yin tí wà nílé ọdún yìí látún ti wọ̀ yìí ẹ wá bá wa dòwò pọ̀ ẹ fún pẹ́pẹ́ pé wà lórísun ó yá ẹ máa bọ̀ níbẹ̀ ẹ pé nọ́mbà tí ó ń lọ ní ojú àmóhùnmáwòrán yẹn ẹ dẹ̀ má gbàgbé fún pé ẹ fẹ́ darapọ̀ mímu náà lórí social media lórí IG ẹ lè tẹ̀lé mi @Àyìnkẹ́ Dayo Kujore lórí Facebook ẹ like fan page mi Àyìnkẹ́ Dayo Kujore lórí Twitter @Tosin Kujore ká fi ire pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Dàbọ̀. Ó dàbọ̀.